káàbọ̀ sórí ètò yín ètò wa ìṣẹ̀ṣe làgbà. Ṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá wa wí fún alára wípé a ti wà níbí dídí. Ẹ bá wa wí fún àjèrò wípé mo ti wà ní digbí. Níbí báyìí ẹ bá mi sọ fún Ọ̀ràngúnlé Ìlà pé mo ti wà níbí ní digbí. Ọ̀rọ̀ tí a máa bára wa sọ kò ní pẹ́ jù, kò dẹ̀ ní pọ̀ jù, torí kì í dùn kó pọ̀, kì í pọ̀ kó dùn. Ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge. Ìwọ̀nba tí Olódùmarè, tí àwọn ìgbárùmọ̀lẹ̀ bá fún mi ní ààyè láti sọ ni màá máa sọ. Nítorí ọ̀rọ̀ àsọjù gbà mí, irọ́ ló ń bá wa. Màá fi orin kan bẹ̀rẹ̀. Orin náà, mo mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ wa ni a mọ orin náà, ṣùgbọ́n màá fi orin yẹn bẹ̀rẹ̀. Wọ́n ní ìní ara aṣọ lọ́jà o, ọ̀la ara aṣọ lọ́jà o, ọjọ́ àbákú laṣọ ṣe gbé o, ọmọ ní kára o. Ọmọ ní kára o, òní ara aṣọ lọ́jà o, ọ̀la ara aṣọ lọ́jà o, ọjọ́ àbákú laṣọ ṣe gbé o, ọmọ ní kára o. Ọmọ ni mo ra o. Bẹ́ẹ̀ ni, ọmọ ní kára, torí kò sí bí aṣọ ṣe lè wọ́n tó, kò sí bí ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ara bó ṣe lè wọ́n tó. Ọmọ òun ló ṣe kókó nínú gbogbo nǹkan. Ṣẹ́yìn náà ti rí àkọlé ọ̀rọ̀ tí mo fi síta. Mo ní kí èèyàn wà ní ayé kó wà láàyè, bóyá yálà ọkùnrin àbí obìnrin, kó wà láyé kó wà láàyè, òun ló dáa. Òun nìkan ní ẹ̀bùn tó lè fún àwọn ọmọ ẹ̀. Èmi ò mọ ẹni tí ọ̀rọ̀ yìí tí ó lè wúlò fún, ṣùgbọ́n mo máa sọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ayé ẹ̀dá, nínú ayé èèyàn, wíwà láyé tá wà láàyè yìí, tá wà láyé yìí, òun nìkan ni báwo mo ṣe lè fi sínú, òun ni iyì wà fún, ní iyì ẹ̀, ní iyì tó wà ńbẹ̀. Ó wà láyé làwọn ẹbí ẹ̀ ń pọ́n ẹ lé. Ó wà láyé gẹ́gẹ́ bí obìnrin, lọ́kọ ẹ̀ máa pọ́n ẹ lé nígbà míì, kì í ṣe gbogbo ọkọ o. Ó wà láyé gẹ́gẹ́ bí ọkùnrin, ní ìyàwó míì máa pọ́n ọkọ ẹ̀ lé nítorí wípé ó rójú ẹ̀. Ipò sì wà láyé, wà láàyè. Kì í ṣe gbogbo obìnrin náà ló máa ń ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, nítorí wípé ká ṣàfi sí wípé a wà láyé, a wà láàyè, òun lẹ́lòmíì ń tijú ẹ̀ mọ́ wa. Nígbà tó o bá kú tán, wàá mọ̀ wípé, ẹ mọ̀ wípé wọ́n máa ń sọ wípé kó má ṣe wá ládọ́run mòtítọ́. I am speaking from experience, not even one experience. If I say experience, it's an understatement. Experiences. Pàápàá jùlọ àwa obìnrin. Ọkùnrin náà ní tiwọn o, tó yẹ wípé téèyàn bá kú tán tó ò sí láyé mọ́, àgàgà kó wá sọ wípé foolishly, kì í ṣe àìsàn ló gbẹ̀mí ẹ̀ o. Foolishly nítorí wípé o wà nínú situation kan, nítorí pé o wà nínú wàhálà kan, nítorí wípé ìdààmúdàbò kan dé báyìí, nítorí wípé wọ́n drag ẹ ní títì nílé ayé ẹ. O ò wá ronú nǹkan méjì ju ikú lọ, dẹ̀ bí mọ́lẹ̀ ìkànnì ẹ. O ò ronú nǹkan méjì ju pé kó lọ para ẹ lọ. Nítorí wípé wàhálà dé bá lé ayé ẹ. Àìmọye ẹni tí wàhálà ti dé bá lé ayé ẹ tó yẹ wípé fún oṣù pátápátá porogodo tá a rí wẹ̀rí, ayé ò lè gbẹnu mú ọ̀rọ̀ ènìyàn sẹ́nu fún odindi ọdún kan, oṣù 6 pé. Fúnra wọn náà lọ tún máa rí ẹni tó bá tún rèsì irú ọ̀rọ̀ yẹn jáde pé kí ló dé, kí ló tẹ̀ fẹ́ gbà ń bẹ́, ó ti kọjá náà, ó ti pẹ́ náà. So kí ló wá fẹ́ para ẹ fún? Tó bá para ẹ, wàá fáwọn ọmọ ẹ lẹ̀. Story ayé ẹ, àwọn èèyàn á manipulate ẹ.
wọ́n á sọ nǹkan tó ò jẹ́, nǹkan tó ò jẹ́, nǹkan tó ò ṣe, wọ́n á sọ fáwọn ọmọ ẹ̀. Wọ́n á pọ́nnu. Àwọn ẹbí ẹ tí wọ́n ò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀, tí wọ́n hate ẹ tẹ́lẹ̀, àwọn ni àgàgà táwọn ọmọ ẹ bá wà ní kékeré tí wọ́n ò tí ì dá ẹ mọ̀, tí wọ́n ò mọ̀ kankan nípa ẹ. Wọ́n á wá irọ́ burúkú tó yẹ pé àwọn ọmọ ẹ tí kò bá ń ṣe wípé ìwọ ló fi inú ẹ gbé wọn, tí kò bá ń ṣe pé àtọ̀ ẹ ló di ọmọ ẹ yẹn, àwọn ọmọ yẹn máa hate ẹ. Àwọn ẹbí wà very cruel. Wọ́n tijú ẹ̀ nítorí ó wà láyé ni. Tó o bá sí láyé mọ́, they will say all sorts of things, they will tell all sorts of lies fún àwọn ọmọ ẹ̀ nípa ẹ̀. I am telling you from experiences. Sórí nǹkan tí wọ́n ń pè ní ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, ó dìgbà tó o bá tó kú tán. Ṣùgbọ́n nígbà yẹn o ò ní láǹfààní láti wá sọ wípé lágbájá ìwọ ló ń parọ́ mọ́ mi tó yìí. They will tell lies. They will make people hate you. Wọ́n á nígbà tí ìyá ẹ wà láyé, ìgbà tí bàbá ẹ wà láyé, èèyàn burúkú ayé òun ọ̀run ni. Kò ní ṣoore kankan fún wọn rí. Ó nígbà ó láwo gbogbo ọ̀rọ̀ burúkú. Wọn ò ní sọ nǹkan èèyàn kan àbí méjì tí ìyá ẹ àbí bàbá ẹ ṣe fún wọn tó dáa. Kì í ṣe gbogbo ẹbí ló ń ṣe bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ẹbí, àgàgà tá a bá rí tó hate bàbá, tó hate yẹn, àbí tó hate ọkùnrin yẹn, àbí tó hate obìnrin yẹn nínú ẹbí, kó tó di wípé ẹni yẹn kú. Àgàgà tó bá wá kú tán tó wà táwọn ọmọ ẹ ò ní choice, tó yẹ pé ọwọ́ wọn làwọn ọmọ ẹ tún fẹ́ lọ máa gbé, ó ti tán tiẹ̀ ti bá ẹ. Táwọn ọmọ yẹn ó ti dá àwọn ọmọ yẹn sí àdánwò ayérayé. Torí wípé nǹkan ṣẹlẹ̀ sí ẹ, kì í ṣe pé àìsàn mú ẹ mọ́lẹ̀, àìsàn yẹn ló padà pa ẹ́. Ó wá ronú pé kó lọ kú. You are selfish and self-centered. Torí pé tó bá wà selfish, tó bá wà self-centered, wàá kọ́kọ́ ronú àwọn ọmọ tó fẹ́ filẹ̀ sọ́wọ́ kìnìún, palamọ́lẹ̀ àti òjòlá tí wọ́n ń pè ní ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀. They will not tell them ìgbà tí ìyá wọn ràn wọ́n lọ́wọ́. They will not tell them ìgbà tí bàbá wọn ràn wọ́n lọ́wọ́. Ìwà tí bàbá wọn hù tó dáa. Àgàgà tí obìnrin tí ò bá láìkí ọkọ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin wọn, ṣe mọ̀ pé ìgbà tọkọ àti ìyàwó bá wà láyé, òun ni bóyá wọ́n divorce àbí wọn ò jọ sí, òun lọkùnrin yẹn náà lè sọ story tiẹ̀, ìyàwó náà lè sọ story tiẹ̀ fún àwọn ọmọ yẹn later. Ṣùgbọ́n tóbìnrin yẹn ò bá nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, á parọ́ mọ́ bàbá wọn. Á ní bàbá nígbà tó wà láyé ó ṣe gbá ó ṣàwó ó ṣe kòkó bàbá àṣàsùn. Even if some of those things are true, a mú irọ́, ẹlòmíì mọ bó ṣe mú òdì irọ́ nílé ayé yìí. Ẹlòmíì wọ́n mú omi irọ́ wọ́n fi dá wọn ni. Àgàgà tí obìnrin tó bá ti wá lọ fọ́ sí sáìdì obìnrin, ó ìyẹn worst. Àwọn ẹbí ọkọ, àwọn ẹbí ọmọ yẹn, àwọn ẹbí bàbá ọmọ yẹn àti ẹbí stop it, go inside, wọnú ilé lọ. Àwọn ẹbí tó bá ń pé obìnrin yẹn ló lọ kú, tó bá ń pé ìyá ló kú tó fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀, àwọn ẹbí ẹ tó hate ẹ tó jẹ́ obìnrin yẹn, wọ́n á sọ story wọ́n á sọ àgàgà kó fi ọmọ yẹn lẹ̀ ní kékeré, kọ́mọ yẹn wá máa gbé lọ́dọ̀ wọn. Wọ́n á sọ story ẹ láìda, wọ́n á fa ayé ọmọ yẹn jẹ́, wọ́n á fi hatred, wọ́n á fi tọ́ ọmọ yẹn dàgbà. Àgàgà kó wá jẹ́ ẹbí àwọn ọkọ àbí ẹbí bàbá ọmọ tí wọn ò nífẹ̀ẹ́ ìyàwó yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. They won't say anything good about that woman. And ló máa fi tọ́ àwọn ọmọ yẹn dàgbà. So mi ò mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ lẹ́nu yìí o. Mi ì dẹ̀ mọ ẹni tó máa tún wo fídíò yìí lọ́la o. Ṣùgbọ́n nǹkan tí mo rí lórí social media nírọ̀lẹ́ yìí, mi ì bá má sọ̀rọ̀ lórí social media for now torí èmi kàn dúró tèmi mọ̀ ń wò ni. Tẹ bá nílò nǹkan tí mo fẹ́ sọ, yálà bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ àbí nǹkan tó ti ṣẹlẹ̀, èmi ti sọ tẹ́lẹ̀ síwájú. So tẹ bá nílò láti mú ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ mi, ẹ lọ wo old video mi. Torí wípé mi ò ṣe ẹni tó máa ń tún ọ̀rọ̀ sọ. I don't repeat my word, mi ò kọ́rọ̀ mi jẹ. Ó wà ń bẹ̀. I've never deleted any of my videos. So tó bá kú gbé, tó bá kú lásán, tó bá kú, wọ́n á traumatize àwọn ọmọ ẹ mentally, physically, spiritually, psychologically nípa ẹ, because ayé burú, ènìyàn ṣòro. Ojú ẹ ni wọ́n ń tì mọ́ àwọn ọmọ ẹ pé ó wà láyé, ló ń tì ojú ẹ mọ́ wọn lára.
tó o bá síbẹ̀ mọ́ tó pẹ̀yìndà tó mọ̀ wípé òkú kankan ò tún ní padà wá kó wá bá láàyè wíjọ́, tó mọ̀ wípé táwọn bá bẹ̀rẹ̀ sí ní treat àwọn ọmọ yẹn, òkú kankan ò ní padà wá kó wá gbá àwọn létí, òkú kankan ò ní padà wá kó wá ṣe justice fáwọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọjọ́ alẹ́ náà làwọn máa kéré ẹ̀san gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, but wọ́n ti tọwọ́ bọ brain àwọn ọmọ yẹn. It can never be the same anymore. Families are very cruel. Most families, not all. Tó bá wò wípé nítorí nǹkan tó ń pass through, ó wá fẹ́ gbé nǹkan jẹ, ó dẹ̀ ní ọmọ, bó tiẹ̀ jẹ́ hóró kan ló bí sáyé, ìkà ni ẹ́. Pé tó bá tiẹ̀ kọ́kọ́ lò wípé nínú gbogbo nǹkan tó ń pass through láyé ẹ, pé ó kàn tiẹ̀ kọ́kọ́ wá sí mind ẹ pé àbí kò para ẹ̀ ní tọ́mọ ẹ̀ dẹ̀ ṣì wà láyé. Mo wá lè sọ bóyá lẹ́yìn tó bá kó tó gbé nǹkan jẹ, kọ́kọ́ gbé nǹkan jẹ fún ọmọ yẹn náà, torí wípé ìkà ló fẹ́ fi ọmọ yẹn, oró ìkà òun ló fẹ́ gbé sínú ọmọ yẹn. Torí tó bá kú, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn ẹbí wọ́n á fi ọmọ yẹn gbá bọ̀, wọ́n á ṣe ọmọ yẹn ní ìṣekúṣe. Àgàgà tí obìnrin tí ọkùnrin kò sí ní, no child tí ò ní psychological problem, bóyá bàbá àti ìyá wọn jọ sí, bóyá ìyá kú àbí bàbá kú. It's not going to be very easy. Àfi tó bá yẹ pé bàbá kú, ìyá wà, ìyá yẹn due to ìfẹ́ kò fẹ́ ọkùnrin míì, ó tọ́jú àwọn ọmọ ẹ̀. Nìkan ní psychological problem yẹn, ní gbogbo àwọn problem yẹn kò ní pọ̀ on their part, because ó máa sọ fún wọn irú èèyàn tí bàbá wọn jẹ́. Ṣùgbọ́n tó bá ti di wípé broken home, àwọn ọmọ yẹn wá kéré, broken home àbí wọn ti ẹ̀ fẹ́ra wọn rárá, àwọn ọmọ yẹn wá kéré tí wọn ò fẹ́ra wọn rárá, ọmọ wa lọ ń gbé pẹ̀lú àwọn ẹbí bàbá bẹ́ẹ̀ ṣe ń ṣe nílẹ̀ Yorùbá. Ọmọ yẹn wá ìyá ọmọ yẹn wá kú, ọmọ yẹn tún wá kúrò láàrin ẹbí bàbá, ó tún wá fẹ́ lọ try ẹbí ìyá, má lọ rò ó, ìyá burúkú gidi ni, kò kí ń jẹ́ kí ayé ọmọ balance. I'm telling you the honest, the pure truth. You see the thing wey they call family. Tó bá ń wá nǹkan tó wà most selfish láyé yìí, family ni. Family ni. We dey see ourselves, na make we dey tijú ourselves this small. Ọmọ yẹn wọ́n á ti gbàgbé pé ọmọ yẹn máa dàgbà níjọ́ kan, wọ́n á rubbish ilé ayé ẹ̀, wọ́n á kọ́kọ́ rún ilé ayé ẹ̀, wọ́n á rún gbogbo memory card ẹ̀, wọ́n á sọ di ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ń tọ́ bá sọ ẹ̀dà náà lọ́ máa fi bú ẹ bódọ̀la. I am saying it from experiences, not just one experience. At the end of the day, ọmọ yẹn náà ló máa ní fault. At the end of the day, ọmọ burúkú ni. At the end of the day, ọmọ òṣì ni. At the end of the day, ọmọ àbí ìpàbẹ́ ni. At the end of the day, ọmọ tó yẹ kán ti fi ṣe nǹkan oṣù dànù ni. Not minding the way the child was trained and how they trained the child. And the way they train that child is different from the way they will train their own children. Láti ọmọ òkókó kọ́ ọmọ ti máa gbọ́rọ̀. Ọ̀rọ̀ burúkú ni. Ìwọ tó para ẹ̀ nítorí wípé ó wà nínú problem, ọ̀rọ̀ burúkú lọmọ ẹ máa gbọ́ dàgbà. Ìwọ ló kó ọmọ yẹn gbọ́rọ̀, because eléyìí máa tọ́jú ẹ̀, a máa gbọ́ lórí burúkú ọmọ bí ìyá ẹ̀ ṣe ń ṣe náà nìyẹn, kó ṣì lọ bí bàbá ẹ̀ ṣe ń ṣe òṣì kiri ìgbà tó wà láyé náà nìyẹn. Ìyá ẹ̀ ò jẹ́ nǹkan kan, bàbá ẹ̀ olórí burúkú nígbà tó wà láyé, bàbá òṣì tó bí ẹ, tó bímọ ọ̀ṣẹ́, tó bímọ ọ̀yà, ẹ ti pé yóò rí. That is the way they will train your child for you. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ inú sàárè tó wà, bóyá wà máa bá kó sí ẹ̀pọ̀, kò tí ì yé mi nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú láìfù ẹ̀ nígbà náà. When you lose it, tó wá ń wo bó ṣe ń train ọmọ ẹ̀, àbúrò pé tó bá ti kú tán ò ní mọ kankan, wàá rí because ó ti di spirit. You will not be able to do anything. You will not be able láti gba ọmọ yẹn because ọmọ yẹn kéré bó ló fẹ́. Tó bá ti ẹ̀ jẹ́ pé spirit máa ń ṣe nǹkan kan, kí ló fẹ́ ṣe fún? Ó lè ṣe nǹkan kan fún. Either the child, àìmọye ọmọ mi tó ti lù pa, wọ́n á lù wọ́n pa tí nǹkan kan ò ní ṣẹlẹ̀, wọ́n á kú dànù, wọ́n á kún fínfín. Tí nǹkan kan ò ní ṣẹlẹ̀, kankan ò dẹ̀ ní tìdí ẹ̀ yọ. Àwọn ọmọ tó bá wá survive irú problem ayé tó dà sí wọn lágbádá yẹn, àwọn ọmọ yẹn ló máa ìmí inú wọn, most of them máa ń di terror sí gbòòrò ayé, because o fẹ́ try gbogbo bitterness tí wọ́n ti gbè sí wọn lọ́kàn ní, gbogbo bitterness tó fi tọ́ wọn dàgbà ni.
And they will tell your story in the most negative way you can ever think of. Lọ máa fi sọ story ẹ fáwọn ọmọ yìí. The most negative way. They will paint you to be the worst person on earth when you were alive. Ní ayé tí wọn ò ṣoore fún wọn rí. O ṣe èèyàn tó dáa, o ṣe èèyàn tó yẹ kán rí mọ́ èèyàn tó yẹ kán ẹni àjírí ẹni àjíkò ní ẹ̀ ńgbà tó wà láyé. That is what they are going to tell your children. Before you think of suicide, ṣáà mọ̀ wípé wàá ti commit suicide fáwọn ọmọ ẹ̀yìn. Ọmọ tó bá bílẹ̀ yẹn kọ́kọ́ pa wọ́n náà. That's the only way. But if o lè pa ọmọ tó fo bo ẹbí tó fo kó ẹbí, o wá fẹ́ para ẹ, o fẹ́ fáwọn ọmọ yẹn lẹ̀, then you are a coward. Then you are a wicked person. Tó bá mọ̀ wípé ayé ti sú ẹ, ọmọ ẹ dẹ̀ ṣì kéré, fún ní gbé poison fún jẹ, kí wọ́n náà gbé poison jẹ kẹjọ máa lọ. Ṣó ti yẹ, save that child the emotional trauma. Save that child the psychological trauma. I don't know, ẹlòmíì wà tó yẹ pé wọ́n ní wípé ọ̀rọ̀ ló máa ń dùn pé ebi ló máa ń pa wá bákan náà, ọ̀rọ̀ kì í dùn wá bákan náà. Ẹlòmíì ti máa ń wò wípé excess life òun yìí, òun ò lè carry on mọ́, òun ò lè carry go mọ́, ó ti sú òun. Fine, kò sí anybody tó sọ pé o ṣe decide bẹ́ẹ̀ pé o fẹ́ para ẹ̀. Ṣùgbọ́n tó o bá dá para ẹ̀, kò mọ̀ wípé kọ́kọ́ rántí gbogbo nǹkan tọ́mọ yẹn máa pass through. Àgàgà tọ́mọ yẹn bá wà ní under age, tọ́mọ yẹn bá wà ní bí 5 years old, 6 years old, 10 years old, 11 years old, 12 years old. Ọwọ́ kìnìún ayé palamọ́lẹ̀ òjòlá ló fẹ́ fọmọ yẹn lẹ̀ sí. Wọ́n wá máa gbá ọmọ yẹn bí bọ́ọ̀lù síra wọn. Bó bá lọ gbé ní bíbá ẹ̀, wọ́n á fìyà jẹ. Nígbà tó bá fìyà jẹ, tó ń fi gbogbo nǹkan ṣe, ọmọ yẹn náà wá hùwà burúkú. Wọ́n á lọ́mọ òṣì ni, ọmọ òfò ni, ọmọ àdánù ni, ọmọ tó ṣe é rí mọ́ọ̀yàn ni, ọmọ igbá, ọmọ àwo, ọmọ pa òbí ọ̀sán gbọ́ ni. Wọ́n ti gbàgbé gbà táwọn fìyà jọmọ. Orúkọ burúkú ló máa pe, wọ́n máa pe ọmọ yẹn lórúkọ burúkú, as if that child, as if gbogbo ìwà tọmọ yẹn ń wù ó wá látọ̀run ni, ó bọ́n bímọ ni. Ọmọ tí wọ́n yẹn kíkẹ́ là ń kẹ́, kíkẹ́ lọ́mọ ni. Wọ́n á fọmọ tiẹ̀, wọ́n á fi kẹ́ ọmọ tiwọn. Wọ́n á fọmọ tiẹ̀, wọ́n á fi ṣọmọ ọ̀dọ̀ fọmọ tiwọn. Wọ́n á fọmọ tiẹ̀, wọ́n á fi lọ́sìn fọmọ tiwọn. Ọmọ tiẹ̀ á wá di ọmọ burúkú ládùúgbò. Nobody to speak for that child. Nobody to stand up for that child. Do your child just one favor. Keep your life. Because kò sí nǹkan tó wọ̀tì mọ́ nílé ayé yìí ju wípé kéèyàn jókòó, kí ìyá èèyàn jókòó, kí bàbá èèyàn jókòó. Let them tell their story with their mouth. My brother, my sister, if person tell your story, give your children. E go lie put for your head. That time you no go fit change am. You no go fit tell your own part of the story. You no dey feel am. Ṣé kò yé yín? Àbí ànàgó ni mo sọ? You cannot tell the part. What is mi ò mọ̀ bóyá ẹ̀ tí rò. Wọ́n á parọ́ mọ́ yín gidi gan fáwọn ọmọ yín ni. And that thing is going to affect those children mentally, psychologically. Ọmọ tó máa kúrò, tó máa pass through gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó máa wá padà wá ní human feelings, wọn kì í wọ́pọ̀. Wọn ò wọ́pọ̀ o. Ọmọ mi ò ní human feelings o. Ọmọ mi lẹ máa rí tó máa di jàgídíjàgan sí gbòòrò, á ní báyé ṣe ń lọ nìyẹn. Nobody is going to love you. Wọ́n ti pè òun ní for his or her whole life. Òun gbọ́pọ̀ ọmọ òṣì ni, ọmọ àdánù ni, ọmọ òfò ni, ọmọ àbí ìpábẹ́ ni ẹ́. So òun náà máa wùwà ọmọ àbí ìpábẹ́ yẹn, kóun kúkú máa wúrí ìwà èèyàn tó ń pè òun. At the end of the day, irú ọmọ yẹn ló máa ní fault. Àná ọmọ òṣì ni. At the end of the day, irú ọmọ yẹn ní kálukú, àgàgà tó bá jẹ́ ọmọ obìnrin, wọ́n á gbá síra wọn, wọ́n á rèpù ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀, àti kékeré lóko ti máa dùn mọ́. Àwọn yẹn máa wá dàgbà, á wá di ẹni tó yẹ pé tó ò bá rókó kò ní sùn, ẹ wá máa fi bu. Ẹ pọ́ ọmọ òṣì àti kékeré láyé ẹ̀ ti bàjẹ́. Ṣó gbáyé bàjẹ́ wá látọ̀run? Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń fi ilẹ̀ tẹ́ ń da àwọn mọ́lẹ̀ sínú àdánwò rẹ̀? Tó ò bá lè bá ọlọ́mọ tọ̀, fọlọ́mọ lẹ̀ kó lọ gbé fúnjọba.
tó àbúrò ẹ bá kú, tẹ̀gbọ́n ẹ bá kú, tó jọkùnrin tó jóbìnrin, tó bá mọ̀ kára ń kan ẹ́ sódìsódì, má bọ́ lọ́mọ tọ́, lọ gbé fúnjọba, lọ sí motherless baby home. Ẹ wo ọmọ tó wà nílẹ̀ yìí, ọmọ ẹ̀gbọ́n mi ni, ọmọ àbúrò mi ni. Ẹ̀gbọ́n mi ti wicked nígbà tó wà láyé, mi ò tiẹ̀ láìkí ẹ̀, mi ò gbá tiẹ̀, ṣùgbọ́n mi ò lè bá tọ́mọ nítorí ara nǹkan mi. Mo lè pa ọmọ yìí níjọ́ kan, wọ́n á gbà lọ́wọ́ ẹ kó má bàa pa, but o pa, o ti damage ọmọ ní ọpọlọ. At the end of the day, the fault is supposed to be the child's. Tó bá bẹ̀rẹ̀ sí ní hùwà burúkú ládùúgbò àti láwùjọ, àwọn èèyàn ní mọ story àti history èèyàn, gbogbo nǹkan tó rí nínú ẹni, you are bad, you are bad. Wọn ò rẹ́ni kọ́ ẹ, ò rẹ́ni tọ́ ẹ, ò rẹ́ni bí ẹ, without wanting to know your story, without wanting to know, and they have bad story, worse ones. But ìyẹn kọ́ ló kàn mí lẹ́yìn, bí ó ṣe wípé ìwọ tó rò wípé problem dé bá lé ayé ẹ̀, o fẹ́ commit suicide. Pause ẹ̀, mi ò ní o má kú o. Ṣòro ọmọ ọdún 5 yẹn tó fẹ́ filẹ̀ yẹn, ọmọ ọdún 10 tó fẹ́ filẹ̀ yẹn, ọmọ tó wà lágbèkọ́rùn roko tó ò tí ì tójú bọ́ tó fẹ́ filẹ̀ yẹn, bá mi wógun èkú tó fẹ́ mu tó fẹ́ fi para ẹ̀ yẹn, fi sínú oúnjẹ kó rí pé ó kú fèéfèé kí ìwọ tó para ẹ̀. Torí wípé àbùrọ̀ fún irú ọmọ yẹn sílẹ̀ sáyé ni àbùrọ̀ damage ilé ayé ọmọ yẹn, one way or the other, kò sí ni. Ọmọ yẹn ò bá àdàgbà, kó marry, kó bímọ, psychologically can never be the same pẹ̀lú ọmọ tó grow up with love. Kò lè ever jẹ́ the same. You are a coward. Tó bá wò wípé nǹkan tó fẹ́ ṣe ni kó para ẹ̀ kó wá fọmọ́lẹ̀ sílẹ̀ sáyé. It's better kó kúkú dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Kò yé mú ọmọ ẹlẹ̀, kò yé fi dà gbogbo àdúgbò láàmú. Because there are some people that are embittered about you when you were alive, but they don't have that chance to show it when you were alive. But when you die, offspring ó dárùn. Ẹ jẹ́ mu. Ọ̀fun mi ti gbẹ. Tó bá ti kú báyìí, ọmọ tó filẹ̀ àbí àwọn ọmọ tó filẹ̀, gbogbo wọn ti dáràn. Jọ, mo bẹ̀ ẹ́ ni. Ṣó ti yé ẹ? Ìwọ ọkùnrin, ìwọ obìnrin tó lérò wípé ó dẹ̀ mọ̀ wípé ẹbí ẹ àbó ṣì ń rò pé o náà bí ẹbí tó dáa, ìwọ díjú kó ṣe bí ẹni tó kú kọ́ náà. Kó tó commit real suicide yẹn, kọ́kọ́ díjú ṣe bí ẹni tó kú. Kó wá wo báwọn èèyàn ṣe máa treat ọmọ ẹ̀ láàrin oṣù 3 ni. Gbogbo don't worry, I will be your mother, I will be your father. Ọ̀sẹ̀ kan ni. I'm living witness. Ọ̀sẹ̀ kan ni. Ọ̀sẹ̀ kan ló mọ̀. Nígbà tí mo kúrò láàrin ẹbí, tí mo kúrò láàrin ará, tí mo tún bọ́ sáàrin ìgboro ayé, mo wà pẹ̀lú woman kan, mo ṣe ń sọ lórí clubhouse àbíjọ́ wo ní níjọ́ kan. Mo wà pẹ̀lú woman kan, gbà ẹ́ mo bí àkọ́bí mi. Èmi àtọmọ ẹ̀ adẹ̀jọ́ ń ṣe bí ẹ̀gbọ́n àtàbúrò. Ló bá rí mi, fíìmù bá lọ sọ fún ìyá yẹn, mo rí bí ìyá yẹn bí ìyá mi. Torí mo máa ń ṣe gbogbo nǹkan tí mo lè ṣe fún bí mo ṣe wà yìí. Tí n bá rí obìnrin tó dàgbàlagbà tó jẹ́ ìyá, nígbà tí mi ò mọ̀ wípé lóòótọ́ there is no one like mother nílé ayé mi, èmi máa ń wá ìyá oníyá kí n fi ṣe ìyá ni. Torí wípé mo mọ nǹkan tó ń jẹ́ ìyá nínú ayé ọmọ. Kí ni mo fẹ́ lọ bá ìyá yẹn fún pé lágbájá rí mi fín o. Ó ní tí ìyá ẹ bá wà láyé nísìnyí, á sọjọ́ tó bí ẹ̀mí náà máa sọjọ́ tí mo bí nǹkan mi jọ nítorí Ọlọ́run. Mo bọ́ sí kọ̀rọ̀, mo sunkún kíkorò níjọ́ yẹn pé ṣé pé bí mo ṣe mú woman yìí níyà, àṣé mo ti overrate ara mi lọ́kàn ẹ̀. Ìjọ́ yẹn ni mo kó kangara mi, mo gbọ́mọ kókó tí mo bí, ó dilé mi, alọ́ṣọ mú gàn bẹ́ẹ̀ ni. Ó dilé mi, ìjọ́ yẹn ni mo ti gbá kámú pé àṣé orin tí wọ́n kọ tán ní there is no one like mother to me. No matter how worse she may be,
I travel over land, I travel over sea. No one like mother to me. Wọ́n rí orin yẹn kọ́ tó kọ o. Ìyá mi ni, ó adopt mi, ó ṣe bó o bá fòbo ẹ̀bí ẹ kò dàbí o. Àgàgà tó bá tún bí tiẹ̀, tó bá bí tiẹ̀ tó kàn mú ẹ mọ́ ọmọ tán, tó dà ẹ mọ́ ọmọ tán, ìyàtọ̀ gedegbe ló wà láàrin wọn. Ṣé ó ti yé ẹ? Kò yé tanra ẹ. Tó bá jóbìnrin tó wà láyé tó ń pass through nǹkan just for the moment ni. For the moment ni o. Tó o bá bímọ lẹ̀, ìgbà tí n tí ìbímọ láyé mi, tí mi tí ìbímọ láyé mi, èmi máa ń hùwà bí kí n kú bí eré kí n rí kú eré, bí kí n kọ̀ kú dànù ni. Because I was hot. I was passing through a lot. I don't care. Ṣùgbọ́n nítorí humanity tó wà ní ẹ̀gbẹ́ kan nínú mi yẹn, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní bímọ, mo feel pé mo owe àwọn ọmọ mi the chance to be alive. This is the only gift I can give to them because èmi ti experience rí pé tí ìyá ọmọ bá kú àbí bàbá ọmọ bá kú tí wọn ò sí láyé mọ́, ọmọ yẹn máa ń padà pass through mental torture lọ́dọ̀ àwọn ẹbí ará àdúgbò, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọn ò bá nífẹ̀ẹ́ ìyá àbí bàbá ọmọ yẹn nígbà tí wọ́n wà láyé. That's what your children pass through. That is what they will eventually pass through when you die. Àti ìgbà yẹn mo ti ń sọ pé mo ti ń ṣèké ikú o. Mo ti ń preserve life mi fáwọn ọmọ mi. Tó bá jẹ́ pé nǹkan tí mo pass through láyé mi, tí mo wá bí ọmọ ni mo fẹ́ lò ní, mi ò ní di Facebook speaker lẹ́nu. Because bẹ́ẹ̀ ṣe wò mí yìí, torí àwọn ọmọ mi mo cherish life mi gidi kan. Kò dẹ̀ sí nǹkan méjì tí mo fi cherish life mi bí kò ṣe wípé story mi, èmi ni mo fẹ́ sọ fọ́mọ mi. Mi ò fẹ́ kéèyàn kankan sọ story mi fọ́mọ mi. Mi ò fẹ́ kẹ́nì kankan pa story mi láró fún ọmọ mi. Ìgbà tí ìyá ẹ̀ wà láyé, ó ṣojú bí ojú ọ̀pọ̀lọ́, aṣẹ́wó ni, olórí burúkú ni, èèyàn rẹ̀ ni. Bí n jó lórí burúkú jù bẹ́ẹ̀ lọ èmi mo fẹ́ sọ fọ́mọ mi. Bí n jáṣẹ́wó jù bẹ́ẹ̀ lọ èmi mo fẹ́ sọ fọ́mọ mi. Ẹnu mi yìí ni màá fi sọ fọ́mọ mi pé kan báyìí ni mo jẹ́ nígbà tí mo wà láyé. Mo jẹ́ jàre nígbà tí mo wà léwe. Not that somebody will come and tell my story to my children as they've told my own mother to me. My own mother's story was being told to me. She never had that chance to tell me her story herself. A lot of people told lies. Ẹnu ẹni tí mo ti gbọ́ òótọ́ ọ̀rọ̀ nípa ìyá mi, ẹnu ará àta ni. I don't want my children to go through that kind of trauma for anything in this life. Bó bá kú ẹ̀mí ẹyọ kan ṣoṣo lẹ́nu mi, màá preserve ẹ̀ fáwọn ọmọ mi. Just for one thing, not because I love to be alive, or not because I love my life, or not because I love the life I have lived while growing up, or not because as I am, I'm not tired of this life, but because I don't want my children's mental health to be toyed with. Mi ò fẹ́ kí ẹnì kankan mú pin kó bẹ̀rẹ̀ sí ní gún brain àwọn ọmọ mi. I have had enough of this treatment while growing up. That is the only thing. That is the only thing keeping me going in this life. Pé àwọn ọmọ yìí o, wọ́n dàgbà kémi dẹ̀ pé wọ́n jókòó kì í sọ pé báyìí o. Ó lè wá wo Ọlọ́run lẹ́yìn tí n bá sọ story mi tán kí n máa bá tèmi lọ. But èmi ni mo gbúdọ̀ sọ. Èmi ni mo gbúdọ̀ sọ because there are so many people out there waiting to say the worst. Waiting to say worse to your children. Waiting to say things you didn't even do, you weren't even aware of. When your people will see your children, àwọn tó rò pé àbúrò ẹ tó ṣiṣẹ́ tó làkàkà tó fẹ́ para ẹ lé lórí pé kán lè dàgbà, kán lè ṣe, kán má jìyà láyé wọn. Àwọn gangan ló ń dúró láti sọ fún àwọn ọmọ ẹ how cruel you were to them. Ṣó ti yé yín? Mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Tó o bá fẹ́ commit suicide tó ní ọmọ tó wà under age,
má commit suicide yẹn lẹ́yìn wọn. Jọ̀ọ́ bá mi kọ́kọ́ pa wọ́n ná. Tó o bá ti lè pa wọ́n, then kò sí reason tó fi fẹ́ kú. Tó bá rí wípé suicide tó fẹ́ commit yẹn, o ò lè pa wọ́n mọ́ ẹ. First, kò need kó commit suicide, preserve life ẹ. Máa bá yí táwọn ọmọ yẹn bá dàgbà sọ story ẹ̀ fún wọn. That is one of those things tó hold wọn láyé yìí nìyẹn. And it is bó ṣe kéré mọ́ tó yìí létí gbogbo yín, it is the most essential thing létí àwọn ọmọ yẹn. They want to. Now I hear kí ìyá mi dìde ní ipò òkú. Mo ready pé kí ìyá mi mo ṣe wà yìí. Pé láì ṣe pé fake o àbí kíní o orijo. My mama go sit down like this, go dey tell me about himself. I wan take money buy am. I've heard enough. I've had enough. I've seen enough. Don't die for anything in this life if you have children. Tó o bá bímọ sáyé, èèyàn mi àti ò ní problem. Wípé wọ nìkan korodo báyìí ló wà, o fẹ́ commit suicide. Top pleasure ni. À á pàdé nígbà tí gbogbo wa bá kú. Tolódùmarè bá ní ká pàdé. Because ìwọ nìkan ló wà láyé. You owe nobody an explanation. Tó bá kó àwọn tó máa rẹ́rìn, àwọn tó máa grief. That is how life has been. But if you have children, you hold those children up. You hold them a duty to tell them about yourself. What really happened? How it happened? If not, you are going to be giving them the mental torture of allowing other people. Àwọn ọpọlọ tí ò tó nǹkan wọ́n máa ṣẹ́gìrì sọmọ ẹ lára, wọ́n á fọwọ́ gba orí ẹ̀ fọwọ́ tẹ̀. Bí kọ́mọ yẹn kú lọ máa ṣe. Ọmọ tó dẹ̀ gbọ́ gbogbo àdúrú nǹkan bẹ́ẹ̀ yẹn dàgbà kò lè jẹ́ normal child. Àfi tá a bá ń tanra wa ni. Ó lè ní humanity lára, but once in a while when it struck that child's mind, ó máa affect it psychologically. Ó take grace Olódùmarè láti jẹ́ kí ọmọ yẹn kó normal. Gẹ́gẹ́ bí orin tí mo fi bẹ̀rẹ̀. Tí èèyàn bá wọ́n ní kì í dùn kó pọ̀ kó dùn ṣókí báyìí lọ bẹ̀ òkè. Tó ti yé yín. Èní ara aṣọ lọ́jà o, ọ̀la ara aṣọ lọ́jà o. Ọjọ́ àbákú laṣọ ṣe gbé o, ọmọ ní kára o. Ọmọ ní kára o. Ọ̀la ara aṣọ lọ́jà o, òní ara aṣọ lọ́jà o. Ọjọ́ àbákú laṣọ ṣe gbé o, ọmọ ní kára o. Ọmọ ni mo ra o. I'm not alive for anyone today, but for my children. You see this life wey dey inside me, wey dey breathe. If to say I wan preserve am well, make I talk am for pidgin. If to say I wan preserve am well, I no dey preserve am well for anybody. I dey preserve am well for these children. Bó tiẹ̀ jẹ́ àkọ́bí mi ni mo rí bí sọ fún, ó máa sọ fún àwọn yòókù ẹ̀. Ṣùgbọ́n ó wù mí kí n sọ fún gbogbo wọn collectively fún ara mi. And I will not lie, mi ní parọ́ fún wọn, mi ní miss word. It hurts more when they hear it from outsiders. And they might even be hearing the lies, bunch of lies. Àwọn irọ́ tó lè mú kó kú gan bínú nínú sáré. Làwọn èèyàn ready láti pa fáwọn ọmọ yìí. So don't commit suicide when you have children. You are going to be a coward. Only cowards commit suicide while they are leaving their children at the mercy. At the mercy of cruel people. Gruesome people. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń pò òyìnbó yẹn. Àwọn èèyàn wọ́n bá dín gidi gan. Wọ́n ya wèrè. Àwọn èèyàn ya wèrè gidi gan. Wọ́n
wọ́n ja wèrè ju màálù lọ. tó bá fẹ́ kú tí ò ṣe pé àìsàn ló ṣe ẹ́, ìwọ ló fẹ́ commit suicide, just give your children those two and make all of una get out. Get one next available bus. But if you cannot do that, they're still alive. Mi sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dàárọ̀ fún gbogbo yín. Yorùbá nation yẹn àjọ máa dé bẹ̀rẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́, mo ti sọ̀rọ̀ síwájú. Ẹ lọ wo àwọn old videos mi. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí mo ti sọ síwájú. Ẹni tí ò ní nǹkan ṣe ló ń dàparí oṣù. Ẹni tí ò ní nǹkan ṣe ló máa sọ situation, ló máa analyze situation. Èmi ní nǹkan ṣe and I have so many things to do with my strength. Ṣé ó ti yé yín? A máa pàdé, a máa sísọ. Ó dàbọ̀. I love you all so much.